Hi everyone, welcome to my channel. Òtúpọ̀n méjì ká sọ pé òtúpọ̀n ló jáde sí rí báyìí òtúpọ̀n ló jáde sí báyìí ẹni náà a sọ pé ọlọ́gbọ́n lẹni yẹn torí òtúpọ̀n méjì ó sọ pé ọlọ́gbọ́n ní sọ̀rọ̀ fún ọlọ́gbọ́n ìfàgọ̀lọ̀tọ̀ ní sọ̀rọ̀ fẹ́kùn omi tó lóró mú wẹjú aya rẹ̀ ó mú wẹ òjìji pé aya olóró gbọ́n ju olóró èyí já sí pé aya ẹni náà gbọ́n ju ẹni náà lọ nínú òtúpọ̀n méjì òtúpọ̀n méjì sọ fún Adé bíi pé aya ẹni yẹn ó ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀ ó lọ́kùnrin míì ní kọ̀kọ̀ tí ó ti ń bá dọ́gbọ́n papọ̀ ọgbọ́n pọ̀ tí a lè sọ pé nìyẹn ń bá a dá ó lè máa bá a dọ́gbọ́n pé ó lè máa yan obìnrin yẹn lálè inú òtúpọ̀n bákan náà ó lè já sí pé irú ẹni bẹ́ẹ̀ kó ṣe pé gbogbo owó tọkọ ń rí kó ṣe pé ẹni yẹn ló ń kówó yẹn fún èyí fi hàn á pé aya ẹni tí à ń sọ̀rọ̀ báyìí ó gbọ́n ju ẹni yẹn lọ ìyẹn tó bá já sí ọkùnrin ó ní bí odù yìí wá ṣe wáyé tí a ṣe kì í ìyẹn tó bá já sí ti ọkùnrin ni mò ń sọ̀rọ̀ báyìí a sọ pé aya ẹni náà gbọ́n jù lọ bákan náà tó bá jẹ́ obìnrin ẹni náà gbọ́dọ̀ ṣọ́ra ṣe pẹ̀lú ọgbọ́n inú rẹ̀ kí ó má bàa já sí pé yóò bá fi ọgbọ́n inú rẹ̀ sí ara rẹ̀ bákan náà ni mo ṣe sọ pé bá a ṣe máa ń kí odù yìí là á ṣe sọ pé òtúpọ̀n pé ọlọ́gbọ́n ní sọ̀rọ̀ fún ọlọ́gbọ́n ìfàgọ̀lọ̀tọ̀ ní sọ̀rọ̀ fẹ́kùn pómi tó lóró mú wẹjú aya rẹ̀ mú wẹ òjìji páya ẹni náà gbọ́n ju ẹni náà lọ gbogbo odù yìí sọ̀rọ̀ bá ọ̀rọ̀ ọlọ́gbọ́n ẹni odù yìí ló tọ́ka sí ní ìlànà kan tí a bá dẹ̀ fẹ́ rúbọ irú odù bẹ́ẹ̀ ẹni tí odù yìí bá jáde sí ó gbọ́dọ̀ ṣọ́ra a sọ pé kẹni náà kó lọ wẹ orí fún kó lọ wẹ rí kí wọ́n lọ wẹ kí babaláwo lọ wẹ ẹni náà lórí èṣù kó lọ mú akọ ẹran kán lọ fi wẹ̀ ẹ́ lórí èṣù ó jẹ́ ara àwọn ètùtù tẹ́ni náà ó ṣe tí ẹni tí òtúpọ̀n tó bá dá fún bákan náà ẹni náà gbọ́dọ̀ lọ rèé bọ Ògúnládé ara àwọn ẹbọ tí òtúpọ̀n méjì sọ̀rọ̀ bá bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ odù míì nínú odù tó bá wáyé yìí odù míì àtún wáyé pẹ̀lú òtúpọ̀n yìí tá a fi gbá lẹ́sẹ̀ pé tó bá ti lè ṣe báyìí tó ṣe báyìí nǹkan yà yọrí sí ire àti ayọ̀ ìyẹn ní ti òtúpọ̀n odù tó wà nílẹ̀ yìí là ń pè ní òtúrúpọ̀n òun ló dá fún pé tí a sọ pé ọlọ́gbọ́n ní sọ̀rọ̀ ọlọ́gbọ́n ìfàgọ̀lọ̀tọ̀ ní sọ̀rọ̀ fún ẹkùn omi tí olóró mú wẹjú aya ẹ̀ mú wẹ òjìji ẹ̀yin ó já sí pé aya olóró gbọ́n ju olóró èyí ló sọ̀rọ̀ bá ọlọ́gbọ́n pé aya ìyàwó ẹni yìí pé ó gbọ́n ju ẹni náà lọ. òtúrá a pè ní òtúrá bàbá wa ní òtúrá a pè ní sàlámù àlékù àmì àlékù sàlám òun ló dá fún bàbá ìmọ̀lé ẹlẹ́wù gẹ̀rẹ̀yẹ̀ òtúrá sọ̀rọ̀ pé ká sọ òtítọ́ pé ká sọ òótọ́ lónìí kó òótọ́ gbé ní o òtúrá ẹni tó rí ahun méjì tó rí mú sọ̀rọ̀ torí pé kòtò kan òun ló dá fún ará ayé àtèrò ọ̀run òtúrá níjọ́ kìíní àná òun ni ọ̀fìn ìjọ́ kìíní àná tí a ní pé ọ̀fìn tí ará ayé àtèrò ọ̀run tí wọ́n fi ń pa ọmọ ẹranko jẹ láyé àwọn baba ńlá wa la fi pè ní òtúrá ara ohun méjì torí mú sọ̀rọ̀ òun ló dá fún ọ̀fìn ará ayé àtèrò ọ̀run òun la bá débi tá à ń fi gba ifá Ọ̀rúnmìlà ẹni tí òtúrá yìí bá dá fún a pè ní òtúrá méjì a pè ní òtù méjì la fi ní sàlámù àlékù àmì àlékù sàlám a ní ọtí ìjọ tí ẹjọ́ obì ìjòbì ìjà ó dá fún ọ̀tàlélúgba aṣòtítọ́
ẹni òtúrá yìí ó sọ fún wa pé ọtí ìjọ tí ẹjọ́ òbí jobi ìjà ẹni náà gbọ́dọ̀ wọ́nà kó lọ rèé gba ifá Ọ̀rúnmìlà ní ẹni tí òtúrá bá dá fún. Òtúrá odù tó wà nílẹ̀ là ń pè ní òtúrá. Òun ni mo sọ̀rọ̀ bá pé òtúrá ara ohun méjì mú sọ̀rọ̀ òun la pè ní sàlámù àlékù àmì àlékù sálàmù. Òun ló dá fún bàbá àmọ́lé ẹlẹ́wù gẹ̀rẹ̀yẹ̀ èyí tí mú pé kéèyàn ó ṣẹ́ ifá Ọ̀rúnmìlà ní ọ̀kan lára odù tó mú pé kéèyàn ó ṣẹ́ ifá Ọ̀rúnmìlà ní pé ká sọ òtítọ́. Òun ló sọ̀rọ̀ lérí pé ká sọ òtítọ́ pé ọtí parí ẹjọ́ ọtí mọ̀rọ̀gún ọmọ ọlọ́fin òun ni òtúrá méjì ló sọ̀rọ̀ bá. ìrẹtẹ̀ méjì ó ní ìrẹtẹ̀ méjì ó ní mo tẹ̀ gbégbé ìwòye àná òun lòbúkọ ṣèké sóríṣà tó òbúkọ mórí ara ẹ̀ tó ń lẹ̀ ṣe ìrẹtẹ̀ méjì ó sọ fún wa pé kí ẹni tí ìrẹtẹ̀ méjì bá jáde fún pé kó má ṣèké kí ẹni náà bá ṣèké èké tí ẹni náà bá ṣe ìyẹn já sí pé orí ara rẹ̀ ìyẹn a fi gbé ẹrù tó bá dì kalẹ̀ lẹ̀ tí ìrẹtẹ̀ méjì tí ìrẹtẹ̀ sọ fún wa nìyí. Ọ̀nà pọ̀ tí mo lè tú àwọn odù wọ̀nyí sí àmọ́ ní ètí ó jẹ́ ìlànà rẹ̀ bẹ́ẹ̀ ni mo ṣe sọ ní ọ̀kọ̀ọ̀kan wọ̀nyí. Odù èyí la pè ní ìrẹtẹ̀. Ìrẹtẹ̀ ó já fún sí pé ìrẹtẹ̀ méjì ó dá fún pé mo tẹ̀ gbégbé ìwòye àná lòbúkọ ṣèké sóríṣà tó mórí ara ẹ̀ tó ń lẹ̀ ṣe ẹni tí odù yìí bá jáde fún kò gbọ́dọ̀ ṣe èrú tàbí tá kó ṣe èké ẹni tó odù yìí bá jáde fún tó bá di ṣèké á já sí pé ètè ìmọ̀ràn aburú tẹ́ni náà bá dì orí ara rẹ̀ ni a fi gbé. Ẹni tí kò bá gòkè ifá kò lè ní odù. Odù tí ẹ ń sọ yìí igbódù ìjọ kẹta tí a bá bẹ̀rẹ̀ sí ṣe ifá lónìí ọ̀la ọ̀túnla ọjọ́ kẹta yẹn ó ní odù gbódù oníjọ́ náà lẹ́nu ìyá mọ odù rẹ̀ ni wọ́n babaláwo rẹ̀ ni ó mọ̀ torí ẹni tí a fẹ́ ṣe ifá fún yìí àá ti dì í ní ojú kò lè mọ odù rẹ̀ babaláwo rẹ̀ ni ó sọ fún pẹ̀lú akọ́nilọ́gbọ́n àtòrí ibi tí a bá ti ń ṣe ifá yìí ibi tí babaláwo bá wà àárí akọ́nilọ́gbọ́n níbẹ̀ àárí èjìgbọ̀nà níbẹ̀ àwọn wọ̀nyí ni ó sọ fún pé ńgbà tó bá di babaláwo tán àwọn yẹn wọ̀nyí ni ó sọ fún pé odù tó bá wá sí ayé rẹ̀ ìyẹn la pè ní odù gbódù rẹ̀. So ẹni tí o bá ń ṣe babaláwo lè mọ odù. Kò lè ní odù. Kò lè ní odù. Bẹ́ẹ̀ ni. Òkè tó bá ti di babaláwo ló ní odù. Bẹ́ẹ̀ ni. Ẹni tó gòkè ifá òun ló ní odù. So gbẹ tó bá ti lóun lódù báyìí babaláwo. Babaláwo ni. Ìyẹn já sí pé odù gbódù mi nìyí. Ẹ ṣé bí wọ́n ṣe bí ayé ṣe dà ní ayé òde òní ẹni tó bá odù ifá ka ọ̀kan ó sọ̀rọ̀ lọ́nà aládé mẹ́rìndínlógún ló wà nínú odù ifá ó dẹ̀ bí ọmọ mẹ́rìndínlógún ó dẹ̀ sọ̀rọ̀ lọ́nà mẹ́rìndínlógún tó bá ti jẹ́ awo òtítọ́ mo lè kí odù kan lọ́nà mẹ́rìndínlógún ìlànà tí mo ṣe jẹ́ babaláwo tẹ́yìn náà bá jẹ́ babaláwo ẹ lè kí tiyín gba ọ̀nà mo lè kí tèmi lọ́nà kan kí tiyín gba ọ̀nà kan ibì kan náà la jọjọ jáde sí tí a bá fẹ́ yan ètùtù níbẹ̀ ètùtù kan ṣoṣo ni ó jọ jáde fún wa ètùtù kan ṣoṣo là á jọ sọ fún ẹni tá a fẹ́ jíṣẹ́ fún pé nǹkan tí ó lọ sí ní gẹ́gẹ́ bí ìtọ́sọ́nà báwa ṣe jẹ́ olùtọ́sọ́nà àmọ́ tí ẹlòmíì bá wá gbọ́ tó bá lọ fi ṣe ìwé tàbó bá fẹ́ fi jẹun tàbó bá fẹ́ yí sódì àwa ifá kò sọ pé ká bẹ́ni bẹ́ẹ̀ jà because àwọn nǹkan tí à ń bọ̀ wọ̀nyí a pè ní igba irúnmọlẹ̀ ni máa ṣe ìdájọ́ fúnrú wọn kì í ṣàwálà á dìde ìjà fẹ́ni náà torí awo òtítọ́ kò ṣẹ̀ṣẹ̀ nídìí pé ká sọ pé a fẹ́ gbèjà ara wa
bí a ṣe sọ pé ọlọ́run ní gbèjà èèyàn ifá òun ni ó gbèjà ẹni tó bá sọ òtítọ́ ẹni tó bá sin ìmọ̀lẹ̀ òun ni ìmọ̀lẹ̀ gbè o. gbogbo òrìṣà tí mò ń sọ ìwọ̀nyí pátá òun ni obì wà important sí. kí nìdí tí obì fi wà important sí ni pé obì òun ní ń gba ikú eníkúkú torí wọ́n ti sọ fún obì ní àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn Odùfá sọ fún wa pé wọ́n sọ fún obì níjọ́ kìíní àná pé kó bí orúbọ obì kò rúbọ èló fà á tó fi já sí pé obì yìí ni à ń fi ń bọ gbogbo òrìṣà yìí títí dòní obì ẹbọ tí a ní kó bí orú níjọ́ kìíní àná tí kò rú obì ọ̀hún ìlà wọn fi ń rúbọ ọ̀hún títí dòní ìyẹn já sí pé ikú eníkú òun ni obì ń gbà á kú èló fà á tí a fi ń lo obì títí dòní o. ẹ rí i pé àwọn nǹkan kan wà ní iwájú mi tí mo jókòó tì ní ibi báyìí eléyìí tí mo mú dání là ń pè ní àṣẹ ifá tá à ń pè ní àṣẹ ifá òun nìyí báyìí tí a bá ti tẹ odù òun là máa fi ń pa àṣẹ eléyìí bákan náà a pè ní àfọ̀ṣẹ olúgbòhùn láti fi ṣe àdúrà à ń fi eléyìí ṣe àdúrà fún ènìyàn pé kí àdúrà yẹn ó lè bá a gbà bákan náà eléyìí à ń pè ní ìdàbọ òun ni à ń fi bọ ifá tí ó wà lára àwọn èrò ìjà pé a gbé Ọ̀rúnmìlà jókòó pé a fẹ́ bọ ifá Ọ̀rúnmìlà fún yàn òun là ń pè ní ìdàbọ òun ni ó wà ní ọwọ́ mi bákan náà a pè yí ní àjìjà eléyìí tí mo mú lọ́wọ́ tí mo ń lè yìí òun la pè ní àjìjà ó wà lára àwọn èrò ìjà tí a ń lò láti fi bọ àwọn òrìṣà tí a ń bọ bíi ọba ló ayé ó wà ọ̀kan lára àwọn irinṣẹ́ tí a ń lò nìwọ̀nyí bákan náà eléyìí náà àwọn náà òun ni à ń pè ní ọ̀rọ̀kẹ́ ifá tá à ń pè ní àṣẹ ifá eléyìí tí mo mú dání là ń pè ní ọ̀pẹ̀lẹ̀ èyí ni à ń pè ní atọ́nà láti fi ṣe ìbéèrè fún ènìyàn eléyìí tí mo da aṣọ funfun bò yìí òun la pè ní àtẹ ifá tá a bá ti fi fẹ́ tẹ odù fún ènìyàn ojú rẹ̀ la máa ń tẹ̀ sí àmọ́ eléyìí tí mo gbé dání gangan là ń pè ní ifá Ọ̀rúnmìlà nítorí ẹni tí ò sunwọ̀n ṣe àtọ̀tún àtòsì òun ni ọwọ́jà Ọ̀rúnmìlà òun ni mo gbé dání yìí òun là ń pè ní ike ifá òkè àgùnlà ní òun gangan là ń pè ní ẹ̀gẹ́ ifá Ọ̀rúnmìlà la gbé dání òun là ń fi ń gbé àdúrà tádùá fi ń gbà ní wéréwéré àti wàrà sísà. eléyìí là ń pè ní atare tí àwọn olóyìnbó ń pè ní alligator pepper èyí à ń wúlò fún láti fi gbàdúrà fún ènìyàn tàbí láti fi ṣe oògùn fún èèyàn ní gbígbàdúrà.